pẹ̀lẹ́ fún mo dáró aṣọ lẹ̀lẹ̀. Ìgbà tí mo dọ̀nà ẹ̀jú tán mo yá pẹ̀lẹ́ bàbá tèmi ga. Òde ọ̀gẹ́ alámọ̀yọ̀ ọ̀hún lè mí jẹ́. Mo kí gbogbo ọmọ olówó dúró. Ẹ̀yin ọmọ ajíbọ́sìn ọmọ ẹ̀fẹ̀dì owó dúró ọmọ sọ̀rọ̀ gbìmọ̀. Ewé ọdún balẹ̀ òhóró kángó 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 kángó. Ògbígbó balẹ̀ òhóró gbàngàn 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 gbàngàn. Abímọ ló wù alákọ̀ àbábọ̀. Èwo ni ó dàgbà tí ó ṣe sí ilé òwú ọmọ alábẹ́rin jọ dúró ọmọ sọ̀rọ̀ gbìmọ̀. Lówù ló ń lọ ọmọ alábẹ́rin jọ jẹ́ kí n bá ọ lọ takí oró tó yẹ erokùn. Èrò tí ń lọ sówú ẹ tí ẹ parindà. Òwú lẹ̀ ń lọ tẹ́rìn wọ́n ń bírí dáwọ́ ń dárúkú. Èmi ò rè èèyàn èmi ò mọ̀mọ́ rè èèyàn tó búra wà nílé òwú. Gbogbo wọn ló dàbí egbin torí bí ewúrẹ́ bá búra wà nílé òwú. Ẹ̀bọ̀ ni bàbá yín fi ṣe. Àgùntàn ló búra wà nílé òwú. Ẹ̀bọ̀ ni bàbá yín fi ṣe. Gbódìdí èèyàn ló bá búra wà nílé òwú. Ọ̀rọ̀ ni ó sì gbé lójú ọmọ ajíbọ́sìn ọmọ òsìn òyàgà. Wọ́mú wọ́mú lóru òun ké. Àgbà tó ṣe wọ́mú wọ́mú tó ṣe wọ́mú wọ́mú ó sọ̀rọ̀ jẹ́ ní ibà lárọ̀ òwú ajíbọ́sìn ọmọ òsìn òyàgà. Òwú ìjà wọn èyí rárá o. Àwí mẹ́nu kúrò ní tó wú ọmọ alábẹ́rin jọ òdúró ọmọ ajíbọ́sìn ọmọ òsìn òyàgà. Kárí àdé ọmọ olówú kan sí ilé. Ibà lárọ̀ òwú bá ń wólówú kan sí òde lọ. Òdúró ọmọ ajíbọ́sìn ọmọ òsìn òyàgà. Ọmọ àti ọgbóyè ọmọ àfìrọ̀gbóyè ọmọ àsunkúngbadé àti ọmọ ẹ̀wàá ńlámúgbóyè nílé òwú ọmọ alábẹ́rin jọ. Ará òwò òdúró ọmọ ajíbọ́sìn ọmọ òsìn òyàgà. Òwú ló kọ́kọ́ gbadé ọmọ àsunkúngbadé ní bàbá yín jẹ́. Bàbá ẹ̀yin lọ́mọ àfìrọ̀gbóyè ni wọ́n ń pè òwú lakọ́dá o. Òwú lakọ́dá o. Bí ẹ lówù ẹ bèrè wo. Ọjọ́ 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 wọn lọ bí ọjọ́. Ọjọ́ tí ọmọ olówó òdúrú ọmọ àti ọgbóyè òdúrú ọmọ ajíbọ́sìn ọmọ òsìn òyàgàn. Olówó òdúrú òun ló gbọ́mọ lọ́lọ́rẹ́ kí bàbá rẹ̀ ọ nírìsà. Ọmọ sunkún títí ọmọ ò dákẹ́ ẹkún. Ni wọ́n bá gbẹ́dọ́ lílọ ọmọ lórí ńlọmọ bá dákẹ́ ẹkún. Bí wọ́n bá tún ti gbádé ọmọ ó bù sígbe. Ni bàbá wa ó dúdú wà ló bá ní kó wu kó lówú ọmọ gbádé lọ. Lòwú bá kọ́kọ́ gbádé lọ́wọ́ bàbá wo dúdú wà. Ni wọ́n ń pè òwú lakọ́dá o. Òwú lakọ́dá o. Bí ẹ lówù ẹ bèrè o. Ẹ bèrè o. Ẹni fẹ́ mọ lákè ni wọ́n fi ní orí ilé àké. Èèyàn tó fẹ́ mọ lóko wọ́n ní ó lọ nòkò. Èèyàn tó bá fẹ́ mọ nílé ẹ̀gbà wọ́n ní ó lọ sówù lọ rèésà iná. Nílé òdùrú ajíbọ́sìn ọmọ òsìn òyàgà. Níbi ẹ̀mẹ̀ sọ pé pọ̀ òjò mi lọ ìbá lárọ̀ òwú ajíbọ́sìn ọmọ òdùrú. Òwú ìjà ìrárọ̀ àwí mẹ́nu kúrò ní tòwú ọmọ alábẹ́rin jọ òdùrú ọmọ sọ̀rọ̀ gbìmọ̀.